èmi ta ló sọ pé iye wa kọ́ lè ní lọ́wọ́ òwe wa ń bẹ̀rẹ̀ jiyàn Adérónkẹ́ màmá wa ṣá ló lè ní lọ́wọ́. ẹ̀gbọ́n náà ta ló sọ pé iye wa Adérónkẹ́ iye wa kọ́ ló lè ní lọ́wọ́ òwe wa ń bẹ̀rẹ̀ jiyàn Adérónkẹ́ iye wa ṣá ló lè ní lọ́wọ́. ṣẹ́rí bínú wọn bá dùn sí bínú wọn ò dùn sí ṣẹ́rí ìwọ ò mọ̀ o ibi wọn rí wọn gbà lọ ohun wọn rí wọn rò wọn bá rí wọn ṣe. ẹ̀rí Adérónkẹ́ o ẹ̀rí má bínú pé mo pè ọ́ lórúkọ orúkọ ṣe náà ni wọ́n ń pọba aládé wọ́n gbà bẹ́ẹ̀. ìbílẹ̀ ló ní kí ọ kí n kí ọ ó lè ní lọ́jọ́ òbí rẹ kọ́ ọ gbó bí olúgbógbó ti gbó wọ́n ní kọ́ ọ gbó bí olúgbòǹgbò ti gbò ó ti gbó bí àgbà kan ó ti wá.